ninu ile mi ogun ma ja o ninu ile ti mo jogun mo pe ti gbotan e ti gbotan won ti sotan fun yin pe mo jogun ile mi be ni okuloku re baba omo lo lo mo baba mi le mi jogun ile lo re o ti o si sin ti o sele emi mo ni ile o se ti gbo bi o ba wo e ko jade fun mi ni bi o ba wo a si sona ani a ma toju re ka ma na wo fun oko ko mo ba na wo ka fun yara kan ko mo gbadun yin ko mo gbadun suke lagbara o kolon sa no ni o kolon sa no ni o ojo mo la pa nsa ga de ojo mo la pa nsa ga de ala da da re o ti e na ra ba aja ki ni tun ma to se ti mo ri ni baba so ori mi mo kere ju ni mo kere ori bi mo se ri mo kere ti o mo fe mo lo re ni ja mo ko eduko si be ori re o pe ah be mi ori re o pe o si fo lu le e bi ma so be kini o sele e ma so be mo e bi ma so kini o sele e ma so be kini o sele ti ma so be o ku onu le ni wa to lori ibu to gbe o wa o ku onbi e ma so be mo ah to badun ni Ya ma je mi o wa. Ki mo se fun o. Lo wo emi to bayi. Ninu ile mi e ti lo. Eyin, eyin te ti won kan. Se gun. Ko lo ile yi. Abi, eyin te ti won kan. Ah! Ma ko ni ri ma bo. Dafu. Ti ma tu fe mo nkan kan ju e ti mo mo yi lo nkan. Yeah, yeah, yeah. Eric. Sata wa no mi. Ojubo tabi.